tun bi o awa ni o awa te ma nwo te ma ngadu awa ni o ta mo wa fun ile na ni pe a fe ke mo famous television oh mo famous tv famous nkan ti mo ba le ti lu lo nte ti mo ba ti so pe e ma lo wo ti mo lu lo nte gbo ti mo tun ni gbo gbo mo ti lu ni e ma lo wo ma won to ma pa pade nbe ni re o ni se ire to ko ni gbo ire to mu nkan ti a ma dupo na ma ti mo ma du
ẹlẹ́kẹ̀ẹ́rì wọ́n kún azọ́mà ní kún mi ṣe yí ìyá ìdáàbà lọ jẹ́ adé tí lẹ́yìn gbogbo jẹ́wọ́ ti sá fún ọgbẹ́jọ́ àti ọgbẹ́ bá which is ẹgbẹ́tì ẹgbẹ́ tí kò gbé wọ́n ní wọ́n gbé wọ́n fi wọ́n sọ. ọjọ́ parí kò ní wí ẹ̀rọ kájí kò mẹ́ẹ̀ tó di méjì. ẹlẹ́kẹta wọ́n kún mùtàbá lílẹ̀ ẹ lọ yẹ ọ̀dẹ ẹni tí ọ̀gbá lè kún mi ṣe yí ìwé ní buka sí gbogbo ọjọ́ bá ti kún ìdàbọ̀ ẹ lọ gbẹdẹ gbẹdẹ kú orí ẹni tí ò ní ọkọ gbẹdẹ gbẹdẹ kú ọdún máa sí i ọkọ gbẹdẹ gbẹdẹ kú orí ojú ọdún ẹbí òkèsà ní òní ni ẹni ọmọ ẹni ẹni lọ́wọ́ ẹni lọ́wọ́ ẹni ìwọ ní báwí gbọ́dọ̀ èyí tá a bá kú ọdún ara rẹ kọ́bù kí mo bá dá wàhálà lé tọ́ba ní mo bá ṣe yíyá àwọn ọmọ tó tẹ̀lé yọ̀ǹba kẹjẹ kọ́ sí ẹ̀yà lọ́dẹ bẹ́ẹ̀ ẹni ló lè ẹsẹ̀ fi hàn gbogbo ayé ká ìlọ́kùn sí ẹ̀mí tó dùn gba ọmọ ìgbà kọ́kọ́ tó àbí wọn ẹ tó kàn sí ìrìn lọ́ba kẹjẹ rẹ. a jẹ bẹ́ẹ̀ mi ṣe mú sí i. ẹ bá wo ìmọ̀ fẹ́ mi kà. káyọ̀ ìyá àmúnudá ìmẹ́. gbogbo ọ Ami, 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 Ami,